sẹ́ni tó ṣe é rò pé àtìyẹn àtọ̀hún kò síbi tó lódùmarè ò sí. a jẹ́ wípé ìmọ́lẹ̀ ó wá dé ọ̀dọ̀ ẹlẹ́ran ara tán nìsín ó ti gbàgbé ọ̀dọ̀ tiwa. kí ni ń gbọ́ láti pọ̀ o rántí wípé àwa la wò ọ́ dàgbà mọ́ àbí rọ̀ mú pa ọ̀dà kò sì wá ń dá tí ń dùn kò ní tán. ìmọ́lẹ̀ gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ ọ̀sàsẹ́ òwe nǹkan kan ọ̀sọ̀rọ̀ òwe nǹkan kan ọ̀sọ̀rọ̀ mo ní yóò dáa fún ọ. ìmọ́lẹ̀ o ò lè ṣàṣẹ ni sọ̀rọ̀. ó yá la ẹnu ẹ mo ní ọ̀la ẹnu ẹ.